ọ̀dẹ̀ mọ́ni. Ibà Junior ọlọ́dẹ mi ẹgbẹ́ mi Ibà Junior gọ̀jù mi làjú Junior bá mi kọ́ mọ̀ kú ọ́ Ibà Junior Junior bá mi kọ́ mọ̀ kú ọ́ Ibà Junior. dúró ń bẹ̀. ibo ló rò pò ń lọ náà. àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n níbí la ò bá ṣe gbé èèyàn máa ń gbé lálà. ẹ̀yin lẹ sọ pé kí n jayé mo lè ń jayé. ìgbébẹ̀ yìí ò dáa tó kí n máa padà bọ̀ níbi tẹ́ ti fún mi láyé jẹ. ọjọ́ rẹ ò tí ì pé ṣó orí egbògi olóró tó ń fà kò ṣiṣẹ́ gidi lágọ̀ọ́ ara rẹ. màmí ẹ má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. egbògi kí ni òṣìṣẹ́ kankan lára mi. inspiration ńlá nìyẹn bá ti gbà sórí ìgbà ọpọlọ mi máa ń ṣẹ́ẹ̀tì.